dúró jẹ́ kó má bàa lùgúdẹ bí ojú kòkòrò ìmọ̀ràn rẹ àìlẹ́kọ̀ọ́lé èmi náà ní ráìtì náà ó ti mú ọ̀pọ̀lọpọ̀ obìnrin ó ti mú ọkú òǹlé ọkọ wọ́n wá dé tàtàn lójú bá dágbá kó fún ọmọ bá di ọ̀nà méjì wọ́n ti wá lọ ra káyámándá àdódùn ìlẹ̀kẹ̀ àti gbogbo tí máa mú ní gbàgbélé wọ́n wá ń retí tó sí àwọn kúrò nílé ọkọ tí ó ṣe ìwọ náà kúrò lọ́dọ̀ ìyàwó rẹ̀ wọ́n ń bọ́ ọsọ ọlọ́run ní gbọ́ bí ẹ ṣe kọ́ ló ń parẹ́ ọ ní mo ti mọ ọmọ yẹn rí náà mo ti mọ̀ rí tẹ́lẹ̀ àmọ́ nígbà mo mọ̀ Esther was black and broke when Esther see money Esther bleach lọ́wọ́ lọ establish ayé ara rẹ̀ fún ọmọ náà wàláyì ọ̀pọ̀ ọmọ ọ̀lọ́ ata ọ̀fọ̀bọ̀ ọ̀gbálẹ̀ kódà ọ̀fọ̀ṣọ lórí pátá báwọn alẹ́ rẹ̀ bá rí ọ wàlẹ́ òun ò ní dọ̀ ọmọ mọ́ tẹ́mọ́ pàdé rẹ̀ tó ní mo lémi ilẹ̀ ń wá wọ́n ní ìwọ́kọ́ Yosibi Lanwa ìwọ́kọ́ wàláyì ọlọ́run ìwọ́kọ́ mo lémi ilẹ̀ ń wájọ wọ́n ní ìwọ́kọ́ ọlọ́run ìwọ́kọ́ ó ti fi ojú kòkòrò ó ti fi yí kádàrá yí ẹ̀ padà ṣáìdánù.